fọ́mọ́bì lórí àtẹ ẹ̀mí rẹ̀ tó ṣogójì ni yóò ṣogójì lórúkọ lọ́rùn ọba. Bàbá tọ̀ mí wá mọ́ gbọ́ bí mo ti wí o. Aláṣẹ àti olùdarí Emmanuel Global Concept síbẹ̀ ní Lagos, Nigeria. Mo fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìwọ ló lò ní èṣù oníbàyọ̀ rẹ̀ jẹ́ láṣẹ àdáni ìlú ayé. Mo fẹ́ gbéra kọ́kọ́ o. Bàbá Afọlákàn mi jèjè. Bàbá Afọlábò mi Serena. Bàbá Afọláṣìkẹ́mi Sophia. Mo fẹ́ ṣe kọ́mọ kóbó. Mo fẹ́ rèlé àwọn bàbá rẹ̀. Mo fẹ́ lọ kí ọbí ológun ẹrú. Mo fẹ́ kí ọbí oníwọ̀n pa ọgbọ̀n. Bàbá tọ̀ mí wá máa kí ọbí ológun kẹ̀kẹ́ o. Steve Fọlárìn máa kí ọbí ọlọ́gbọ̀n Àbàjá. Torí Ègbímọ̀lé bàbá rẹ̀ ni. Ìkẹrẹ́ Èkìtì níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Èmi wọlé forí adé o. Wo jẹ́ rọ́bà fi. Kàkà kí rọ́bà fi má di ìmọ̀kùn ẹṣin ọba ni. Ọmọ wa ọmọ ẹkùn. Ọmọ àgbógbómọ̀ ọjà. Ọmọ àgbógbómọ̀ ọjà gbógbómọ̀ ní ìburúkú lórí. Ọmọ igi lílá ṣàgbéjì omi. Ọ̀pẹ lílá àmúdísì àṣà. Ọmọ ọ̀dà bùrìbùrì dẹ́gọ̀jọ̀gọ̀jọ̀. Aláyé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ọ̀nì láyé ni wọ́n pò kí lé àwọn bàbá tẹ̀yìn. Ọmọ ojúlé lákè ibojúlé rù. Ọmọ òdélé olúlé pọ̀ jolúlé lọ. Àtàbàtúbú àlejò. Àtàbàtúbú àlejò. Àtàbàtúbú àlejò èyí ṣolúlé kan rí kése. Ọmọ mẹ̀yà ó títí kan mú mọ̀ tọ́ra rẹ̀ rí. Ọmọ wá lálẹ́, ọmọ wá láàárọ̀, ọmọ wá láago mẹ́rin. Ọmọ ìdíra bàtà lójú olókùn. Ọmọ eléyìí kúnlé àdéwúre. Bàbá tọ̀ mí wá mọ́ gbọ́ bí mo ti wí o. A sì mọ́ gbọ́ bí mo ti kó kí láwọn bàbá rẹ̀. Ọmọ òkú pa mi tí ò dáre ń. Ọmọ ọ̀pọ̀mọ̀ rúbọ kéye rẹ̀ ya kárùfín àná. Kí àrùfín ẹ̀bọ̀ àrùdà ẹ̀bọ̀ ìhùmọ̀ á sì lú àwọn. Ọmọ ẹkùn kọ́tán ní kẹrẹ̀ mú. Ó mú gègé jà àbí àrìrà. Ọmọ gbọ́n inú jà àbí àṣẹ. Ọmọ aláàgọ́ àjìlù gbọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì. Ọmọ erinmi ló kù. Ọmọ àgànsìn àpárá. Ọmọ eléyìí kúnlé àdéwúre. Ọmọ àbágbà ní èyí gbà mí. Ọ̀run sì ò gbà gbẹ́rẹ̀. Ọmọ ẹlẹ́yẹ kìí ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ lórí òkun. Láìṣẹyẹ òbíbò. Láìṣẹyẹ àti òro. Ìyèrè ọ̀kín kìí jìwẹ̀lẹ̀ lórí adé. Ìyàn ní ilẹ̀ yẹtì lọ́nà òru àtìbà. Ọmọ alágògò àjìlù gbìnrín ní ṣọ́ọ̀ṣì. Ọmọ aláyé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ọ̀nì láyé. Ọmọ ọ̀dẹ́lẹ́gbẹ̀ẹ́ wáṣọ̀. Àrìṣò ọmọrin ló sọ. Ọmọ igi rabata lójú olókun. Ọmọ erinmi ló kù. Ọmọ àjísùn ẹkùn. Ọmọ ẹ̀ ọ̀ṣìwìṣìwì sàmù olórí. Ọmọ atẹ́niwíjọ́ wíjọ́ o. Ọmọ atẹ́niwíjọ́ kù owó rẹ̀ máa gbọ̀n. Ọ̀dàbọ̀ ẹjọ́ wíwí. Ẹ̀dàbọ̀ ìyùnnú kíkù. Ọmọ gbàmígbàmí ṣojú gbìyànjú. Ọmọ àjàmẹ́rù gbogbo. Ó gbòmọ aláṣejù lórí. Ọmọ àṣoṣo ẹkùn ìjà rìrà. Ọmọ ọ̀bọ̀dọ̀ òwúrọ̀ kò dó. Akọ igi líró kàṣàkàṣà.
ṣe kàn án